yosule lo npe de o wewe lo se re adi yosule lo npe de o wewe lo se re atawewe baba oloye o wewe lo se re oyin ba le yi ba solo won wewe lo se re ogede ole yi ba solo ko Yosule lo npe de o wewe lo se re bawo this spirit been calling bawo this spirit been calling agbe ba mi bere wa o aluko bere mi ko mi o agbe ba mi bere wa o aluko bere mi ko mi o kulo so meje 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 atare meje Osiaro Orale Aye Oyo Emiwi Ajagogbo Pawa Yade o Gbogbo eyan so fun o Pawa Yade o Emiwi Ajagogbo Pawa Yade o Baba ono ede gbale o Pawa Yade o Omo dide sale ale si faji ni Apegoyo ko ma ro ko apegolodo ma ro do Subala ni mi ajo ba ti wa to ba Ibire lo ja si ara mi baba ri si ka tu o Amale ni mi ha to ba ti wa to ba nbo to ba ti nbo ko sa ma du da ko e le bi ta ka ma ri ra eyan mi la go baba so ta sule ayo aja ko ma aye mo ani o sule mo na lo sere baba o le do ko ni ja ko ma aye mo Iwaju lore si lori babu sulele to gege si waju lo se gbebu to po o master kile mu ta lo pa ni o agada kodo ti won se ba won ti pa isaju aya tala ni o de ba o master ki si gbogbo re ki ya iya
yẹn lọ pa ibi ti ba ni sikatu iwaju lore si lori ba bu sulele to gege siwaju do se be mu to pa o master ki le bu tara mari o agada godo ti won se ba won ti pa isaju aya tara ni o le be o master ki si gogo re ni kia ime de mi hadi yo mi sule anjanu mani ati aho.com sẹ́mi làkọ́kọ́ jọ̀nù tó ń kọrin fújì yo sẹ́mi dara jọ̀nù tó ń kọrin láwùjọ mr spirit sulé àdìyó master key tó jẹ́ sulẹ́lẹ́ ara ni mo dá ní ilé alára kọ́ṣe sọ mi dára ara gbà yìí dá mo wẹ̀ wọ ara wọ́n tún lórí aṣọ yìí tí mo ró yẹ kọ́kọ́ dísáínà ni kò sírú ẹ̀ níbi kí ni àfọ̀dọ̀ mi èmi ò rírú ẹ̀ níbi kí ni àfọ̀dọ̀ mi. Dúdú tẹ́rí àdúdú, dúdú tẹ́rí àdúdú, alákọ́lẹ́ tó súnmọ́ré gbogbo ayé dẹ̀ ló mọ̀. Ṣèbí kú ló lẹ bọ̀, àyè olórí fújì bàbá olóyè lórí mùsì. Súlẹ̀ ni yóò sáré dísẹ́dà tí o, báwo tó kọ́kọ́ rí láàyè àrọ́bí yo. Fàṣàṣì pẹ̀lú mòyíbí, mọ́kàmọ́dí náà sáré àwọn ń gbé. Ṣèbí lé ọlọ́run sáré wọn tẹ̀dó sí. Ó ṣe ọlọ́run bàbá ó ṣe. Mo ṣe ọlọ́run bàbá ó ṣe. Yóò dá kọ́ikọ́yin kó tóbi bí ẹ̀sìn nítorí wípé tí kọ́ikọ́yin tó bá lọ tóbi ẹ̀sìn bàbá sọ́tà. Àtàpá ni bàtà yan, dọ́sítì májì kò jẹ́ wípé yanmuyanmu. Ìyá mọ́síkò kò lọ tóbi táàkù kọ̀. Lẹ́bí lé lè ní ṣe ló máa mú jẹ yan bẹ́ẹ̀. Káwọn lẹ́yìn bàbá gbá wọn lọ. Ọ̀sàbùn ọ̀sùnlé ìmọ̀nà mi àtàwẹ́wẹ́. Òkùnkùn ọ̀sùnlé ìmọ̀nà mi àdìyó. Àgbo ìyó kò lè gbó. Bẹ́ẹ̀ ìgbé ìyó kò lè kàn. Ẹni bá lòun ọkàn mi tó lòun ọkàn mi tó lòun ọkàn mi tó bá ti lè gbabẹ̀ dé wúrẹ́. Bìkọ́sẹ́ lè bọ̀ jẹun. Bẹ́ẹ̀ lè bọ̀ jẹun. Onísùnlé àdìyó. Bàbá mi ló fún mi lọ́gbọ́n ló ń kọ́ mi nímọ̀. Wípé mi ò dá ṣe aláwùsá tí ló dúró sí mi gbágbá. Fámúnú mi dùn lọ́rùn rọ́bà ránú. Jẹ́ káyé mi dùn ọlọ́run rọ́bà rí láyé. Jẹ́ kó máa júná ka ẹlẹ́ mọ́ mi. Jẹ́ kó máa júná kí wọ́n lè gọ̀ọ́gá. Akọ̀dé yìí ní sáyì ọba Eléfè. Iṣẹ́ púpọ̀ jù Tolúwa mi lè ṣe ni wáṣọ̀rẹ́ tiwa láṣeyé ni. Àṣà ọ̀kadà bó yára mọ́ o. Kẹ̀sán fàṣà lè jẹ́sẹ́ ti yàtọ̀. Ṣẹ̀lẹ̀ wá kọ́nẹ́ṣọ̀ bó yára mọ́ o. Kẹ̀sán fàṣà lè jẹ́sẹ́ ti yàtọ̀. Báyé bá ń bú ẹ pé wà ó lówó. Báyé bá ń bú ẹ pé wà ó kọ́lé. Ọ̀rẹ́ mi túra ká. Ìrònú mà kọ́ lọ́kọ́ mi ṣe ni kò tẹ pamọ́ṣẹ́ kó lẹ kú fún àdúrà. Ọjọ́ ìní lè kọ̀rọ̀ mi òró. Máa mú wáyé. Kọ́lọ́bà onílọ̀. Kọ́lọ́bà onílọ̀ sí kọ̀ǹga o.
Se fue.
body you borrow asani mi awon je oyin ko won tun for understanding ato ti ti tanu grandu ko buji ato ni tolu tolu ato ni ti lu aje ila koneso asoro koneso siti si koneso masire ko koneso abo koneso se bi temi ni mo ifo mo eko ta iba gba o ma tu o ti ba da je gule won pa mi towo tese mo se ti babo lo yesu le adiyo mo se ti mi sa spirito yesu lele nile ni logo ni nile ni logo ni ojo loko agbado le tu mu si bawo wa sinu awoko ti o ja mu kaila isola karamsi igbera sidi lati tutun pa mama salami don je mu si bawo arebi ti o ja o sa kanso ma bore je sami yu nile ni logo ni ori atawewe ori tadi yo ori atawewe ori tadi yo mama bamoloye won gba na ni won gba na ni won gba nile loko suleman won gba mi awon eleyi mi le titi ni ketu eriya 5 and 6 eni ola wa si o dele adidas ademi water sona oloye ajabonu kasimu asagoro mi samson isati mi lagos ko ma se wu fejo tame kulo ni rakeyin sama welo Okay about the way I come mama go bossy Abolaji la America Maclabot Benson's director director this magazine la America Ebolari Ajuna eyan bi si aboni awon nani se be ni ba tari si no da pari ojiji ajire mi adu so u de loni tawun iyan ni ba won bode ma se si alowo ba wa Ajuna ba se si alowo bi gbenga kon ni ba se si alowo mi o rani ohun to ma ba won tanka o emi o rani dawun to ma ba won mi dagbada awon baba laye mi ba n ba mu mo ti ki baba laye ojo ti pe ba n so abulade wole nile eyan sefun awesu eyan ni won awon baba laye mi ba n ba mu mo ti ki baba laye ojo ti pe ba n so abulade wole nile eyan sefun awesu eyan ni won sọlọ mu ri o afọ darakido musina won gbe eyan ti sagun bega mi awe siga damsi o bonye wo body lanu mi awo lati ololo eyan sayin na mi mu da mi awo sa bless eyan guru maraji awo rebete alade o sita connection mi opin mi mu ti o ibro mi united awo leye aboki tatala mi gafari awo temi sulele aide mi rasidi nilu tajale Amo lori abi mi muri talabi o eyan se ki se ki promoter mi awo tadi ola awa lawo gana mi awo soni mi sule o amo soni mi sule mi nilu tajale o dayomo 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 dada dayomo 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 dada to ba si dayomo wa ji alaye o ade mi silabo lomo nje eyan ta lo mi kibo mi iyen babo ba sojo eyan sule ati ku mi Ayamu lo nje Eyan muri mi osto mi awo school boy gba lawon Eyan taro boxer mi awo pi awon talamide Eyan ta fo ba je sayidi mi awo temi sulele Alaji ganje mi de leyi oga le si akuma Kayode connection mi awa la bala basi Awon eyan taye omega mi awo kayide mi sama Eyan talaji sule mi awo Mr. Coco Dayomo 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 dada dayomo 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 dada to ba si dayomo wa ji alaye o maji agbe mi lati funi keja lo ngbe eyan ta se malu mi e ba ka won idowu eyan gene gene mi faruku awo tani lo lobo a
akoko mi sabe yo agege ni yan gbe eyan yo boro alaje mi mo ni so le bo agere le ko de so iyan le yan to beke iyan ta sere hun o ma pe awo temi atawewe awa papa mi wo lo apapa bi dini eyan saka ti alaje mi awo temi sulele ba se de bi fatima loyin gologbe eyan ti do wi logo mi awo ta ko mo to yo bo ta ko mo mi to yo bo awo baba iburo kayin de mi boxa awo to la dayan mi ade fafa taye mi ola dayo lo nje o dayo mo dayo mo dayo mo dada dayo mo dayo mo dayo mo dada to ba si dayo mo wa ji alaye o amade la kude mola opo ere ga pa fo olohun fe ko fa o ka ba gododu mo olohun ti ko fa to eyo ba ja so bu won pe fa ko o se para o ai gba fa la o ki ko la ba ba ri si ka o dayo mo dayo mo dayo mo dada dayo mo dayo mo dayo mo dada to ba si dayo mo wa ji alaye o am si lu ku ma nu mi asa masa ni won gbe eyo ma ko la mi bebe to ni badan lo wa o obi na ki mu mi awo sa me ma ni ja o so ba loju mi mo ru fu o gbo mi aja sa o aja sa mi je lele awo jasi ma mi abe o diro adedeji ni badan lo ngbe opo ere ga pafo olohun fe ko fa o ko fa to ko dodu mo olohun ti ko fa ton dayo ba da ko ma ye won me fa ko se para o ma fa tan mo ai gba fa la wo ki kan la baba.